Hallelujah. Èní ni ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n nínú àdúrà pípa ìrònú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Bàbá kú iṣẹ́ o bàbá. Mo ní bàbá kú iṣẹ́ o bàbá. Kú iṣẹ́ rẹ o bàbá. Kú iṣẹ́ o bàbá. Àwògbà àrùn má gbẹ́jẹ́ o bàbá. Kú iṣẹ́ o bàbá. Ó bá ní rìn kí àtàn o bàbá. Kú iṣẹ́ o bàbá. Ìwọ lọlọ́run mi o bàbá. Kú iṣẹ́ o bàbá. Ó jẹ́ ká gbàdúrà báyìí. Olúwa, pa gbogbo iná àjèjì nínú ìjọ yìí kí o sì tan iná rẹ sínú ìjọ yìí ní orúkọ Jésù. Olúwa, tàn mọ́lẹ̀ rẹ sínú ìjọ yìí. Tàn mọ́lẹ̀ rẹ sínú ìjọ yìí. Pa gbogbo iná àjèjì ní orúkọ Jésù. Iná àjèjì tí àwọn ọ̀tá ti dá nínú ìjọ yìí. Olúwa pa, Olúwa pa, Olúwa lù pa, Olúwa lù pa, Olúwa lù pa. Ní orúkọ Jésù, Olúwa tan iná tirẹ̀, tan ìmọ́lẹ̀ rẹ sínú ìjọ yìí, tan iná rẹ sínú ìjọ yìí, dáná rẹ sínú ìjọ yìí. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. A fa gbogbo ibi gíga òkùnkùn, ibi gíga àjèjì búburú, a fà wọ́n lulẹ̀ nínú ìjọ yìí, a fà wọ́n lulẹ̀ nínú ìjọ yìí. Ibi gíga òkùnkùn, ibi gíga búburú nínú ìjọ yìí. Ó yá, a fa gbogbo wọn lulẹ̀, a fà wọ́n lulẹ̀, a fà wọ́n lulẹ̀. Ní orúkọ Jésù, a fà wọ́n lulẹ̀. Ní orúkọ Jésù, a fà wọ́n lulẹ̀. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. A fagilé gbogbo ràbọ̀ràbọ̀ àwọn àmì búburú nínú ayé àwọn ọmọ ìjọ yìí. Ní orúkọ Jésù, gbogbo àmì búburú tí ọ̀tá ti sà sí ara àwọn ọmọ ìjọ yìí. Olúwa, afagilé, afagilé, afẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, ẹ̀jẹ̀ Jésù yá fagilé gbogbo ràbọ̀ràbọ̀ àmì búburú nínú ayé àwọn ọmọ ìjọ yìí. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. A pàṣẹ kí gbogbo ẹranko òkùnkùn tó ń yọ àwọn ọmọ ìjọ yìí lẹ́nu. Ó yá, gba àrá ìdájọ́ Ọlọ́run alààyè, gba àrá ìdájọ́ Ọlọ́run alààyè, àrá gbígbóná, àrá ìdájọ́ Ọlọ́run. Ó yá, sọ́pa gbogbo ẹranko òkùnkùn. Ó yá, sọ́pa wọn. Ó yá, sọ́pa wọn lórúkọ Jésù. Sọ́pa wọn, sọ́pa wọn ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. A pàṣẹ kí gbogbo ojú búburú tẹ̀mí, ojú òkùnkùn, ojú àwọn ìkà tó ń wo ayé àti ìtẹ̀síwájú àwọn ọmọ ìjọ yìí. Ó yá, gba ìfọ́jú, gba ìfọ́jú, gba ìfọ́jú, gba ìfọ́jú lórúkọ Jésù. Ojúkójú, ojú òkùnkùn, ó yá, tó ń wo ayé àwọn ọmọ ìjọ yìí, tó ń wo ìtẹ̀síwájú wọn. Ó yá, gba ìfọ́jú lórúkọ Jésù, gba ìfọ́jú lórúkọ Jésù, gba ìfọ́jú ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. A dúró nípa ẹ̀jẹ̀ Jésù lòdì sí onírúurú àjálù nínú ayé àwọn ọmọ ìjọ yìí. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù yá pa gbogbo àjálù rẹ̀. Àjálù tí ọ̀tá ti ṣètò láti ṣẹlẹ̀, ó yá, apárẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù, kò ní ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, a dúró lòdì sí wọn, a dúró lòdì sí wọn nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Àwọn ogun tí wọ́n ti kọ̀ láti fún mi láyọ̀, Olúwa, fi iná rẹ bẹ̀ wọ́n wò, fi iná rẹ bẹ̀ wọ́n wò, kò fi iná jó wọn run, fi iná bẹ̀ wọ́n wò, fi iná jó wọn run, fi iná bẹ̀ wọ́n wò, fi iná kò fi jó wọn run. Ní orúkọ Jésù, gbogbo ogun tó ní mi ò ní nísinmi, Olúwa, fi iná rẹ bẹ̀ wọ́n wò, fi iná rẹ jó wọn run, fi iná rẹ bẹ̀ wọ́n wò, fi iná rẹ jó wọn run, fi iná rẹ bẹ̀ wọ́n wò, fi iná rẹ jó wọn run. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, gbogbo àwọn tí wọ́n ń ṣaṣojú ogun nínú ayé mi, Olúwa, dójú tì wọ́n, fi wọ́n ṣòfò, dójú tì wọ́n, fi wọ́n ṣòfò, dójú tì wọ́n, fi wọ́n ṣòfò. Ní orúkọ Jésù, gbogbo aṣojú ogun nínú ayé mi, gbogbo àwọn tó ṣaṣojú ogun nínú ayé mi, ayérayé ó yá, fi wọ́n ṣòfò. Olúwa, dójú tì wọ́n, fi wọ́n ṣòfò, dójú tì wọ́n, fi wọ́n ṣòfò, dójú tì wọ́n, fi wọ́n ṣòfò. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, pa ìkà àti ọ̀tá tí ó yí mi ká run. Olúwa, pa wọ́n run, pa wọ́n run. Gbogbo àwọn ìkà àti àwọn ọ̀tá tó yí mi ká, Olúwa, pa wọ́n run. Gé wọn kúrò nínú ìrìnàjò ayé mi lọ́dún yìí. Olúwa, gé wọn kúrò nínú ìrìnàjò ayé mi lọ́dún yìí. Olúwa, gé wọn kúrò nínú ìrìnàjò ayé mi. Olúwa, pa wọ́n run. Olúwa, pa wọ́n run. Fi iná pa wọ́n run. Fàrà pa wọ́n run. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹnikẹ́ni tí n kò lè kojú tó ń bá mi jà láti inú wá, Olúwa, fi gbogbo agbára tẹ fi ń jẹ Ọlọ́run, Olúwa, fi bá wọn jagun. Olúwa, fi bá wọn jagun. Agbára rẹ bá wọn jagun. Olúwa, dojú ìjà kọ wọ́n. Olúwa, dojú ìjà kọ wọ́n. Olúwa, dojú ìjà kọ wọ́n. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, fi mí sínú agbára rẹ. Wá rọ̀ mí ní agbára tí ìkà ayé, tí ìkà ọ̀tá, tí ìkà ayé kò fi lè dá mi dúró. Ní orúkọ Jésù, ayérayé rọ̀ mí lágbára. Fi mí sínú agbára rẹ. Rọ̀ mí ní agbára rẹ. Fi mí sínú agbára rẹ. Fi mí sínú agbára rẹ. Dáná sí mi nínú lórúkọ Jésù, kí ìkà ayé kó má bàa lè dá mi dúró. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín.
ohunkóhun tí n kò rò nípa rẹ̀ tó ń bá mi jagun, Olúwa bá wọn jà, Olúwa bá wọn jà, Olúwa bá wọn jà, Olúwa bá wọn jagun, Olúwa fìjà bá wọn jà, Olúwa gbógun tàwọn tó ń gbógun tì mí, Olúwa fìjà bá wọn tó ń bá mi jà, Olúwa fìjà bá wọn jà, fìjà bá wọn jà ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ohunkóhun tó ń dojú kọ mí láti bá mi jà, Ẹ̀mí Mímọ́ ó yá rán wọn lọ sí ibojì wọn ní kíákíá. Rán wọn lọ sí inú ibojì wọn ní kíákíá ní orúkọ Jésù. Ohunkóhun tó ń dojú kọ mí láti bá mi jà, Ẹ̀mí Mímọ́ rán wọn lọ sínú ibojì wọn ní kíákíá ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ohunkóhun tó dúró gẹ́gẹ́ bí ìdènà fún mi, Olúwa fi wọ́n la ọ̀nà fún mi, fi wọ́n la ọ̀nà fún mi, fi wọ́n la ọ̀nà fún mi lórúkọ Jésù. Lórí wọn ni mo gbà kọjá lórúkọ Jésù. Ohunkóhun tó dúró gẹ́gẹ́ bí ìdènà, ayérayé ó yá fi wọ́n la ọ̀nà fún mi, fi wọ́n la ọ̀nà fún mi, fi wọ́n la ọ̀nà fún mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.